alágbára ayé yóò tán. Ẹ̀yin tẹ́ lò ní ẹ máa rántí páwọn kan ti là náà. Ìgbà ló nígbà ń lò bó ti wù ká lò ó. Adẹ́dàá ń bẹ tí ó sẹ̀san fún gbogbo wa. Bàbá lò síre yóò sàn. Bàbá sì lò sí kan tó kù náà gbogbo ẹ̀ náà lágbẹ̀san rẹ̀. Gbogbo tí ń jẹ́ tọ́lọ́. Èyí mo fi wọlé kí ẹ̀yin èèyàn mi nílé gbogbo níbikíbi tẹ́ bá wà tẹ́ tí ń láǹfààní láti wò mí àti láti gbọ́ mi lórí ètò yìí lónìí. Mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kọ́mọdé, mo kí àgbàlagbà. Ẹ kú ìfẹ́ tẹ́ ní sí wa ní gbogbo ìgbà. Bí ò bá nídìí wọ́n ní obìnrin kan ìjẹ́kúmólú. Bẹ́ẹ̀ bá ti rí wa báyìí ẹ ti mọ̀ pé a tún ti rí nǹkan kan tá a fẹ́ fi tó yín létí náà ni. Ẹ wo fídíò kan láìpẹ́ yìí èyí tí arábìnrin wa Lọlá Àlàó tó ṣe jáde láìpẹ́ yìí. Mo fẹ́ sáré sọ nǹkan kan tí n bá ti sọ tán wọ́n yọ̀ǹda fídíò náà fún wa ká wò ó. Káwa náà fi òye gbé ọ̀rọ̀ mọ̀mọ́ wa yìí káwa bá wa dá sí i. Ntẹ́yìn náà bá rí sí i mo fẹ́ kẹ́ ẹ sọ. Kó má ṣe pé àwa nìkan là ń gbé tá ń fà. Nílé lóko ẹ má bínú ojú mi rough àti voice mi mo ṣe jí ni but mo wá rí fídíò tí Bukky Black ṣe. Bukky Black wọn mo ní láti bá sọ̀rọ̀. A dúpẹ́ lọ́wọ́ náà pé bàbá Ìjẹ̀ṣà wọ́n grant and bail but wọ́n mi mọ̀ bóyá I don't know if you don't understand the meaning of bail. Bail ò mí pé kéèsì ti tán. Bail mí pé wọ́n fún láyè láti lọlé wọ́n ṣe máa ṣe kéèsì lọ. So point of correction. And one thing you guys don't know, nǹkan tẹ́ ẹ mọ̀ ni wípé jẹ́jẹ́ ni Ìyábọ̀ wà nílé ẹ̀. On that fateful day, somebody sent a video to me that Baba Ìjẹ̀ṣà was arrested. Was arrested. And the next thing I did was like, I was so worried because I spoke with him 3 days before. Because he was supposed to come here for us to shoot movie together. So I was angry. I was like, oh, who could have done this? Bukky wa ni mo ń bá sọ̀rọ̀. Mo bínú pé ta ló lè mú Baba Ìjẹ̀ṣà. Kí ló lè ṣẹlẹ̀ kán ti fẹ́ fọwọ́ ọlá ba lójú. Mo dẹ̀ pé Ìyábọ̀. Mo pé Yomi Fabi. I called Yomi on that day. Say Yomi kí ni gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí. Immediately mo repost nǹkan tí Yomi kọ. Mo dẹ̀ pé Ìyábọ̀. Yomi lòun máa ń lọ síbẹ̀. Mo dẹ̀ pé Ìyábọ̀ ni for what? How can somebody do that to him? Báwo ni ipe báwo náà ṣe máa purọ́ mọ́ Baba Ìjẹ̀ṣà. Immediately we sent two lawyers to Baba Ìjẹ̀ṣà. Ẹ bèrè lọ́wọ́ Baba Ìjẹ̀ṣà pé ṣé lawyer méjì ló bá kẹ́ bèrè lọ ní police station bí tí wọ́n ti mú Baba Ìjẹ̀ṣà sí. Ìgbà tá débẹ̀ ó ní kò sí anybody tó ti wá ipe Tampan ipe wọ́n rán èèyàn wá. Wọ́n kàn rán yàn as in one of their members pé ló wá pé kò tí sí anybody tó wá. I wasn't able to talk to him, but the lawyers wọ́n padà jíṣẹ́ fún mi. Ẹ bèrè lọ́wọ́ Ìjẹ̀ṣà ipe ṣé àrán lawyer lọ bá Ìjẹ̀ṣà nígbà tá àti ẹ̀ tí mọ̀ kankan tó ṣẹlẹ̀ tó rárò pé wọ́n fẹ́ fọwọ́ lágbá lójú ni. Èmi jẹ́jẹ́ ni Ìyábọ̀ wà. Ìyábọ̀ does not even know anything. I was the one that called Ìyábọ̀. I was the one that called Yomi. And I reposted what Yomi wrote. But when they now came and they told us what happened, I deleted that post. So tẹ́ bá ń sọ̀rọ̀ Bukky tó bá ń sọ̀rọ̀ ìgbà tí wọ́n mú Baba Ìjẹ̀ṣà kí ni ìwọ ṣe? Ṣé bí bẹ́ẹ̀ mi ṣe wà ní ìlú òyìnbó ni ìwọ náà wà ní ìlú òyìnbó. Impact wo ló take? Àwọn mélòó ló rán lọ síbẹ̀? Ẹ pé Baba Ìjẹ̀ṣà kẹ́ sọ pé lẹ́yìn Tampan tó rán yàn lọ ta ló tún rán èèyàn lọ́ọ̀yà méjì ni mo rán lọ síbẹ̀. Ọ̀ntì ìgbà tá gbọ́ nǹkan tó ṣe cause mo believe pé wọ́n fẹ́ fi ọlá gbá Baba Ìjẹ̀ṣà lójú ni. And me, I don't like things like that. Ìyábọ̀ tẹ́ ń pariwo èmi mo kó sí gbogbo ilé cause jẹ́jẹ́ ni Ìyábọ̀ wà nílé ẹ̀. Èmi ni mo pè pé hey Ìyábọ̀, see what is happening o. How can they do this to Baba Ìjẹ̀ṣà? Ipa àwọn tá fẹ́ ba orúkọ ẹ̀ jẹ́.
but ìgbà tá di tí wọ́n ti lawyer débẹ̀ tí wọ́n sọ fún wa pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ lọ́wọ́ mi bọ́ tí Ìyábọ̀ wá ní o princess níta ló ń jẹ́ princess ó ní princess mo lókè ó dẹ̀ pé ó dẹ̀ fi sórí phone ìgbà tí princess kó jẹ́ ẹjọ́ kalẹ̀ tó rọjà àti ẹ̀jìrì kìíní tó sọ bó ṣe eré ìpọ́nmọ yẹn ìgbà wo this that mo ti ṣe ní 7 years ibi tí Ìyábọ̀ tó ti go not yẹn pé how can somebody do this because she was a victim. It has happened to her before. It happened to her before. Nǹkan tó dùn nìyẹn o. Bukky ó ló lè bọ́ ìpọ́nrí àbí báwo ló ṣe ń sọ. Àgbàlagbà kì í sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ yẹn. Ọlọ́run because sorry let me tell you something. Nígbà tí kinní yẹn ṣẹlẹ̀ tí wọ́n bá fẹ́ hùwà àgbàlagbà ó yẹ kó pe Ìyábọ̀ pa Ìyábọ̀ ṣe bí ọ̀gá adẹ́mú ó sọ pé yàn kan pé rẹ̀ ní senior pé senior òun ṣọ̀gá what senior what ṣọ̀gá. Ìtumọ̀ senior ní English tó bá lé ní ọ̀gá èèyàn. You understand? Ẹni tó jù yàn lọ. Yeah, ó senior nínú iṣẹ́. Bàbá Ìjẹ̀ṣà senior nínú iṣẹ́. Ìwọ náà senior nínú iṣẹ́. But that was what she said. She referred to you as senior Bukky. Ká ní ìwọ ti pè one-on-one tó sọ pé ǹgbọ́ kí ló ṣẹlẹ̀. Á ti ṣàlàyé fún ẹlẹ́kùnlélẹ́ ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ó sọ pé ìwọ dúpẹ́. Bukky mo wà disappointed because I like you and I love you so much. Bí Ìjẹ̀ṣà ṣe wà yẹn, Ìyábọ̀ ò ní anything against Ìjẹ̀ṣà. Ẹni tí Ìyábọ̀ ní nǹkan against ni nǹkan tó ṣẹlẹ̀ gangan ni Ìyábọ̀ ń jà fún náà ti pé bóyá torí pé ó hate Ìjẹ̀ṣà ẹ bá mi béèrè lọ́wọ́ Ìjẹ̀ṣà pé ṣé èmi lọ́lá ṣé lọ́ọ̀yà ò lọ látọ̀dọ̀ wa ẹ béèrè lọ́wọ́ ẹ̀ torí mo mọ̀ Ìjẹ̀ṣà àsòtọ́ lọ́ọ̀yà méjì lọ́ọ̀yà Gúnbíadé àwọn méjì from their chambers those are my lawyers bí mo ṣe pè Ìyábọ̀ ní àti mi kílẹ̀ mo ní ìwò jẹ́ kí n sáré pa àwọn lọ́ọ̀yà jẹ́ ká pè lọ́ọ̀yà ó fẹ́ mo níra jẹ́ kí tèmi lọ ipe because tèmi they are like family friends price wọn máa wà a little bit reasonable torí tí ẹ kàn máa bowó lu ẹni lólókè bá ṣe ń ṣe yẹn náà lóní òkè àti mi ẹ jẹ́ kí n pe princess torí wọ́n ní princess ní kinní níta ló ń jẹ́ princess ló ṣe princess ìgbà tó pe princess ló bá gbogbo ẹ̀jẹ̀ tí princess sọ̀rọ̀ tó sọ nǹkan tó ṣẹlẹ̀ tó ṣe èmi ò tiẹ̀ lè wo mọ́ ní please cut it off so tẹ́ bá ń sọ̀rọ̀ ẹ máa ro Ìyábọ̀ has nothing against Ìjẹ̀ṣà